gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa tẹ̀sí tí ń wò wá mo kí ẹ kú déédé àsìkò yìí. ẹ̀yin ọmọ Ọ̀yọ́ gbogbo wa pátápátá náà ni mo kí. bàbá kan jáde lórí ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Sunday Igboho. ẹ lè ti rí wò lórí àwọn ìkànnì àwọn ètò ẹlòmíì. ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ni pé kí ni àwọn ará bí fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho? kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀? kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ aráàlú tí Fúlàní ń pa? kí ni nǹkan náà? èmi rò pé ó yẹ kí àlàáfíà kó jọba ju wàhálà lọ. bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jàre náà tó bá fàṣejù sí yóò padà jẹ̀bi. ká sọ wípé orí òótọ́ ni àwọn ará Ọ̀yọ́ àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n ń jà lé lórí. ká gbà pé ìtàn tiẹ̀ tún wá sọ wípé Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà lólórí ilẹ̀ Yorùbá. ẹja tún gbà bẹ́ẹ̀. ṣùgbọ́n ibi tí wọ́n bá ti fẹ́ gbẹ̀tọ́ ẹni téèyàn bá ń jà àní dá lẹ́bi o. ká gbà pé àwa dá Ọ̀yọ́ lẹ́bi. àmọ́ ṣé ẹ mọ̀ wípé afífìlà périn ọjọ́ kan ni iyì rẹ̀ ọmọ. béèyàn bá jàre ọ̀rọ̀ tí ò bá ṣọ́ra yóò padà jẹ̀bi ọ̀rọ̀ ni. òní tètè jìfìn ọ̀la tètè jì sọ́fìn. ṣé tètè nìkan ló wà nínú ọ̀fìn ni? kí ló dé ẹni tá à ń bá jà òwíjọ́ àwa tá à ń jà àsinmi? kí ni nǹkan tá a fẹ́ gbà nínú wàhálà gan? Ọ̀yọ́ Ifẹ̀ tá à ń sọ yìí àwọn ọba méjèèjì the two monarchs tá à ń sọ yìí ọ̀dọ́ ni wọ́n. ṣe rí bá a bá ṣọ́ra torí mi ò fẹ́ pé ibì kankan nílẹ̀ Yorùbá mọ́. àwọn Ọ̀yọ́ làwọn ni Yorùbá. ẹjẹ́ á tún gbà bẹ́ẹ̀ fún wọn. ṣùgbọ́n tá a bá tún gbà bẹ́ẹ̀ tí àwọn Ọ̀yọ́ sì tún ń jà lórí ọ̀rọ̀ pé Sunday Igboho kí ara ẹ̀ lórí kì ilé bàbá wọn, kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho? tẹ́ bá ń pe Ọ̀yọ́ ní ayọ́mọ́lẹ̀ bí mo ṣe ń gbọ́ tọ́pọ̀lọpọ̀ ń sọ pé Ọ̀yọ́ ọlọ̀tẹ̀. èmi ò pe Ọ̀yọ́ ní ayọ́mọ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pé a bá a láyé. mi ì pè wọ́n lọ́lọ̀tẹ̀ bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nǹkan tí wọ́n lè fi ronú bí ọ̀tẹ̀ sí i ni. ṣùgbọ́n o béèyàn ò bá rìn ní bèbè ọ̀ràn wọn kì í dọ́ràn mọ́ wọn yìí dùnrún mọ́. àṣejù yín ń pọ̀ jù. òdodo tó wà ń bẹ̀ nìyẹn. òdodo tó wà ń bẹ̀ ni wípé ayé ti lajú òfin ti dé. wọn láwọn olóṣèlú àwọn ni wọ́n da gbogbo ẹ̀rú láyé ọba wa Ọọ̀ni Ifẹ̀ tí okùn adé síjú adé. wọ́n ní Ọ̀yọ́ empire ní kinní kan. ẹjọ́ kí la fẹ́ gbà ńbẹ̀ kí la fẹ́ jẹ ńbẹ̀? àwọn bàbá tí ó dá kinní yìí lẹ̀ òṣèlú ò tí ì dàrú ńgbà tí wọ́n wà láyé. àwọn tó ṣèlú wá dàrú mọ́ wọn lójú gan tí wọ́n wà ńbẹ̀. kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? ẹ má bínú fún ìpè tó wọnú ètò yẹn. kí ni wọ́n fẹ́ sọ? kí ni ìjà tá à ń jà gangan tá à ń bára wa jà lé lórí? ṣé Ọ̀yọ́ empire Aláàfin ó wá sí Ìbàdàn àbí yóò lọ sí Èkó yóò lọ pàṣẹ ni nígbà tí àwọn first class ọba wà ń bẹ̀? ṣé Ọọ̀ni Ifẹ̀ ó kú òní Ifẹ̀ wọn á nítorí pé àwọn ni kéde kan ilẹ̀ Yorùbá wọ́n wàá pàṣẹ ní Ẹ̀gbá nígbà tí ẹni first class ọba ń bẹ̀? ọdẹ wa bí mi léèrè tàbí ká bí ń léèrè eléyìí ìbéèrè yìí ó ti ń jọ kò yé mi mọ́. ọ̀rọ̀ tí ó ń jáde láti ìlú Ọ̀yọ́ ọ̀rọ̀ tó lè pa gbogbo ọmọ kóòtù òjíire lẹ́kùn ni. lóòótọ́ kì í ṣe ayé Akíìmù ọba Akíìmù Ọ̀wọ̀ Adé Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ ní wàhálà yìí ti ń ṣẹlẹ̀ bọ̀. ṣùgbọ́n ó ń dùn mí pé ọ̀dọ́ ni àwọn àti Ọọ̀ni Ifẹ̀.
ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ó ti wáyé tipẹ́tipẹ́ tó yẹ kó sì ti lodò lọ mú mi tẹ́yẹ kó tẹ́ wá jẹ́ ọ̀dọ́ tẹ́ tó wá ń fa ẹ̀mí ìjà yẹn gàn kí lẹ fẹ́ káwọn ọmọ yín ó dé bá ṣéjà lẹ fẹ́ kí wọ́n dé bá. Sunday Ìgbòho kiri ẹ̀ lórí kí ilé bàbá wọn ẹ̀ sọ di iṣu ara àṣejù tí wọ́n lẹ́ ní lọ́yọ̀ọ́ nù. Sunday Ìgbòho ti jáde ó ti ní kábíyèsí wọn ò tó rí yín fín ẹ wá ń hùwà bí alágbára mọ́mẹ́rò ẹ gbà mí nítorí Ọlọ́run kọ́lọ̀ ó mọ̀ fa gbogbo ogun tó ń jà wáyé kọ́lọ̀ ó mọ̀ fàyà ogun Fúlàní wà ń bẹ̀ o ààrẹ ni tó máa dá sí o Sunday Ìgbòho yìí náà ni o ẹ̀ṣẹ̀ wo ló wá yẹ kó wá ṣẹ̀ tó wá fi yẹ kó di pé tó ṣe ó jiyàn ń su ó ṣe gbá ó ṣe àwo ṣé bó yẹ kí kábíyèsí ó pe Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Ìgbòho pọ̀ kán parí ìjà tí ń bẹ láàrin wọn ni gẹ́gẹ́ bí olóyè Ìbà Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kànrànkẹ́ parí ìjà àwọn kan ẹ tún lò àwọn kan sáwọn kan ìjà ti wà láàrin Sunday Ìgbòho àti Gani Adams ṣe ń fà lọ́wọ́ èyí tó dá ti yín lẹ̀ láàrin ẹ̀yin àtọ̀ní Ifẹ̀ wọ́n lè lè fún 148 hours gbogbo ẹ̀dá ló mọ̀ wípé ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó ẹ ní nọ́mbà ara yín lọ́wọ́ ẹ lè pera yín pé kí ló dé tó ṣe báyìí àti ẹ̀tún wá gbọ́ wípé wọ́n ti kú òní ọ̀kan lọ́mọ Yorùbá land wọ́n ti sọ oyè yẹn di ọ̀kan lọ́mọ Oòduà ẹ ti ń pè wá ká gbà wípé Ọ̀yọ́ nílé ilẹ̀ Yorùbá wọ́n ti sọ fún àwọn ibi tágbára yín dé wọ́n ní òde Ìbàdàn kò dógbòmọ̀ṣọ́ kò tún dá àwọn ibì kan bọ́ bá wá jẹ́ pé lóòótọ́ gan ló tún wá débẹ̀ ṣẹ́kù láàfin yín lọ́yọ̀ọ́ empire Ọ̀yọ́ gbogbo ìlú náà ló ti lẹ́ empire tiwọn o ṣé ẹ fẹ́ lọ sí Ìjẹ̀bú ẹ fẹ́ lọ pàṣẹ ni àbí Lẹ́gbàá kí ni wàhálà tó ṣẹlẹ̀ tó báyìí. bàbá tó jáde yìí alálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní wò yín ìran lórí àwọn ọ̀rọ̀ tẹ́ wá sọ o Ọlọ́run ò sì ní fún yín ṣe lórí Sunday Ìgbòho agbára rẹ̀ tẹ́lẹ̀ fẹ́ bàjẹ́ ẹ bímọ ẹ lọ́mọ ẹ níyàwó ẹ lẹ́bí bẹ́ẹ̀ ṣe ronú yẹn ẹ kàn fẹ́ sọ ìlú Ọ̀yọ́ lẹ́nu ni wọ́n á ní ẹ gbọ́ bí wọ́n ṣe ń ronú ìwà tẹ́ ẹ wù gẹ́gẹ́ bí mo ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mi ò gbọ́dọ̀ máa sọ jáde èpè ní ẹ fi ránṣẹ́ sí i ẹ má jókòó nù mọ́tò kẹ́ ẹ máa sọ tẹ́ ẹ sọ ẹ wá Sunday Ìgbòho lọ ẹ lọ pàdé ẹ̀ kẹ́ ẹ lọ bá agbára ẹ̀ jẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó kù díẹ̀ káàtó ó yẹ kí n jẹ́ káwọn èèyàn gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tán sọ. tí bá a bá tó lóyún yọnu á lọ ní sọ lọ́yọ̀ àmú bá a bá dákẹ́ tó lóyún yọnu tó sì ń rọrùn á sì lọ èdè kò lójú ogun ni kí gbogbo tó gbójú lọ sí mọ́tò lára rẹ ọ̀tá àbùkù wọ́n ní mú fọ́ ẹnìkan pé ọ̀sẹ̀ apọ̀lọ́jà sí lórí ìṣẹ̀lẹ̀ rẹ̀ tó ọba ní àṣìṣe àfihàn ọba bínú ó fi ọlẹ̀ á fi ọlẹ̀ kódà kọjá pé àfihàn ìbò ti lọ sọ̀rọ̀. ẹ̀gbọ́n tí wọ́n ń sọ wọ́n ní bó apologize yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ bá láàfin ọba bínú tí ẹ bá wá sọ wípé Ọ̀yọ́ dúró inú rẹ̀ lóṣòó ṣe ìmọ̀ pé tí ń prove ẹ̀ báyìí lẹ́yìn tọrọ àforíjì sọ́lọ̀ nìyí ni. àní kàkún kódà kó dí àfin mi ó yẹ kó ló sọ tó sọ àní kàkún àmọ́ lọ́dọ̀ ẹni tí lọ́dọ̀. ṣe é gbọ́ wọ́n ní kó jẹ́ ààfin míì ní Sunday Ìgbòho ti sọ ohun tó sọ yẹn àwọn ò ní kàkún ṣùgbọ́n dọ̀ ẹni tó ti sọ yẹn ìyẹn ò ní ọ̀fífẹ́ à ń sọmọ ìyá mọ́ à ń ṣe ìran kan náà mọ́ Ọọ̀ni ọ̀fífẹ́ ọ̀tá Ọ̀yọ́ ni ṣé gbogbo yín ń rí báyìí ojú everybody máa tó là. ẹ wo ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù ọ̀rọ̀ bàbá yìí pọ̀ ọ̀rọ̀ ẹ̀ pọ̀ ìpolówó ọjà ló fẹ́ wọlé ni mo ṣe kọ́kọ́ yí ilẹ̀ kó má bàa di ètò tá à ń ṣe lọ́wọ́. ṣé rí bàbá àwọn nǹkan táwọn èèyàn ń sọ nípa yí táwọn ọmọ yín bá rí àwọn kọ́mẹ̀ǹtì yẹn lóòótọ́ àwọn tó bá ní làákàyè inú ọmọ yín wọ́n á sọ pé dáàdì wa nǹkan tẹ́ ẹ ṣe yẹ kù díẹ̀ káàtó ṣùgbọ́n tó bá jẹ́ wípé agbára tẹ́ ẹ ní ìkàlẹ̀ fẹ́ fi ṣe láti fi ba ayé ọmọ nìkejì jẹ́ ọmọ tí kò bá ní làákàyè á sọ pé nǹkan ẹ ṣe yẹn ló dáa jù láyé ṣé kí n má tàn yín
Ọlọ́run bẹ lẹ́yìn Sunday Igboho bọ́lọ̀ ọ̀bá sí lẹ́yìn ẹ̀ kò ní fa Sunday Igboho jáde o nínú àwọn ẹbí ẹ̀ o Ọlọ́run ló fà jáde ẹ̀yin kọ́ o tá a bá wá ń sọ tẹ́ ẹ bá wá ní ẹ gbọ́ ẹ gbà jíjáde tí jíjáde yín o wọ́n ran yín ni o ẹ̀yin lẹ wá sọ̀rọ̀ ni o ẹ̀yin lẹ wá ṣe gbá ni o gbogbo ohun tẹ́ ẹ sọ nípa Sunday Igboho tí yín ló máa padà jẹ́ agbára rẹ̀ tẹ́ ní ẹ fẹ́ bàjẹ́ ẹ mọ́ gbàgbé wípé Ọlọ́run jù yín lọ Ọlọ́run jù yín lọ ẹ gbọ́ nǹkan tí bàbá ìsọ tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa pé àwọn ará ọmọ Ọ̀yọ́ wọ́n á sì rò wípé nǹkan tó ń lọ yìí nǹkan dáadáa ni tó bá jà àfin míì ló ti ṣe tí kì í ṣe ibi tó ti lọ ṣe yẹ kí lẹ fẹ́ gbà nù wàhálà. ọ̀rọ̀ rẹ̀ mo ti túbọ̀ mọ ìjà ọ̀rọ̀ rẹ̀ Aláàfin náà lọ́wọ́ di Aláàfin. Ibo lè wà ń báyé lọ báyìí. Bàbá ṣé ẹ fẹ́ rí mọ́lẹ̀ ni tẹ́ ń ṣe ha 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 ṣé ẹ fẹ́ rí mọ́lẹ̀ ni Aláàfin bọ́ bá jẹ́ Aláàfin ṣé Aláàfin jọlọ ni àní ẹ tó nǹkan ṣe má da nǹkan rú ó ṣeé ṣe k'Aláàfin gan mọ́ burú tó gbogbo wà tí ẹ sọ pé Aláàfin wù yìí kọjá yìí bàbá yìí gangan nìkà tẹ́ǹtì Aláàfin pé mọ́jọ lọ bẹ́ẹ̀ o ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ lọ ọ̀rọ̀ tí òṣèlú àti òfin Nàìjíríà tó ti pín wẹ́lẹ́wẹ́lẹ́ kí lẹ yẹ ṣe lọ bájọba jà nǹkan ń ṣe yín. lọ báyìí ọba lè jẹ́wọ́ ọ̀nà yára o ọ̀nà kò bá ti ń dáná ògbójà alábẹ́nú ó kọ́ máa ṣiṣẹ́ ọ̀rọ̀ ọ̀nà yára rẹ. bàbá ẹ̀yin gan lẹ̀ ń sọ̀rọ̀ sọ ẹ̀yin lẹ̀ ń ṣe ọ̀rọ̀ sọ ẹ sọ nǹkan tí Sunday Igboho ṣiṣẹ́ oríkì tó kiri ẹ̀ ń wájú Ọọ̀ni of Ifẹ̀ ó kira rẹ̀ ń wájú Aláàfin bẹ́ẹ̀ Aláàfin ò sọ̀rọ̀ ẹ̀yin gangan lẹ̀ ń ṣe ọ̀rọ̀ sọ ẹ̀ dẹ̀ ń ṣẹ́sọ̀yà fúnra yín lórí àwọn ọmọ yín ni tẹ́ bá rò pé Sunday Igboho lẹ fẹ́ ba yí ẹ̀ jẹ́ torí àwọn alálẹ̀ àti àwọn orí tó ń gbèjà wọn ò ní gbà fún yín kẹ́ ẹ lóògùn bí àrọ̀ ni. wọ́n bá tẹ̀ wá sì sí ọ̀rọ̀ Ọ̀yọ́ ló ti ẹ̀kọ́ wá sì sí ọ̀rọ̀ sí ibi tó ti máa dá ìlẹ́kẹ́ aláǹgbá tó ń wò yẹn alágbára ni ọmọ ìta aláǹgbá ni jagunjagun aláǹgbá ọkọjá àyà ọ̀rọ̀ lọ́sọ tó kó bá tí wọ́n fi wọ́n lépè tó fi kú ẹ sọ́dọ̀. ṣé èyí tẹ̀ ń sọ lọ́wọ́ yìí ẹ rò pé kò lè kó bá yín ṣé ẹ mọ̀ iye àwọn èèyàn tó ń wọ̀nyí lépè lórí ọ̀rọ̀ yìí lórí èyí tẹ̀ ń sọ lọ́wọ́ yìí Ọlọ́run gbọ́ tọ́lọ́run bá ti nífẹ̀ẹ́ èèyàn ẹ gbàgbé àbùṣebùṣe sẹ́rí tí yíyẹn àmọ́ ni kò wá rẹ ran. aláǹgbá èèyàn ni lọ́wọ́ aṣọ ara rẹ̀ ọmọ yàtọ̀ tí ń bẹ lára aláǹgbá ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ wò lásà. bàbá yàfi bí olóògùn ọ̀kà Ọlọ́run gbọ́ olóògùn ọ̀kà ni ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá ẹ bẹ̀rù Ọlọ́run. tí bàbá lòun yọnu sí ayọ̀nu sí ọ àmọ́ tó bá dákẹ́ tó lóun ò yọnu tí ò tí ì rẹ́ẹ̀rí kó yọnu àwọn òwòrán ebi ká sọ̀dọ̀ àwọn Fúlàní ni kó o sì débẹ̀ ká dẹ gbogbo agbára rẹ̀ ká ti kí rẹ̀ kó má dáhùn ọ̀tá ẹ̀ ló tàbùkù ká bomi pa. kẹ́ ẹ bomi pa iná ògo ọmọ ọlọ́mọ ṣé ìgbóhùn tẹ̀ ń sọ jáde lẹ́nu ṣé yìí náà gbọ́ bó ṣe ń jáde lẹ́nu yín kí bí ìbàjẹ́ lẹ wà ṣé ẹ̀ mọ́ sọmọ Ọ̀yọ́ lẹ́nu báyìí kí nǹkan bàjẹ́ ibẹ̀ lẹ wà kẹ́ ẹ bomi pa just like that ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ bomi pa iná ògo ilẹ̀ Oòduà ilẹ̀ Yorùbá náà ẹ sì ti ń ṣe o ẹ ti ń ṣe. abomi pa wọn mú ọbẹ̀ ní ọmọ adìẹ inú iṣẹ́ kí ló ń gbé ẹni balagbara máa ń gapá ni ẹni òòlù ríran àgbẹ̀kọ̀yà kan láyé kọ́ bọ́ta tó lò lóògùn níbi ogun bá dé lẹ́ẹ̀mọ̀ ọdún tuntun ọ̀pá nítorí kí wọ́n ń pè ọ́ lọ́tún. dáàdì wa mo dẹ̀ láìkí yín gan o ẹ wà bold ẹ mọ̀rọ̀ sọ gan níbi tẹ́ ẹ̀ kàn sọ sí lókù díẹ̀ káàtó ṣé ẹ mọ̀ wípé ọlọ́pàá tí ó mèsù kò sí lórí ìtàyẹ ni pé ọlọ́pàá tí ó mọ̀ Ọlọ́run kò tí ì sí ẹ mọ̀ye àwọn Fúlàní àti àwọn iye èèyàn tí wọ́n ti dẹ́mi wọn légbodò nílùú Ọ̀yọ́ yẹn ẹ dẹ̀ lóògùn ẹ lágbára ẹ dẹ̀ bọ́ọ̀ta ọmọ ológo tó wá bọ́ọ̀ta tó sọ̀rọ̀ tá a dẹ̀ rí n tó ṣe tó dojúkọ wọn
òun lẹ́yìn wá ń gbógun tì. Ọlọ́run o má wòran torí pé tó o bá wòran alágbára yóò báyé jẹ́, ẹni tí kò lágbára yóò rò wípé òun lágbára ni. Gbé ìdájọ́ rẹ dìde lórí àwọn èèyàn àbàtẹnijẹ́. Aláàfin lè mọ́ níṣòro, Aláàfin lè mọ́ ní problem o, ṣùgbọ́n orí ìtẹ́ tó wà yẹn àwọn tó ń tì í tí wọ́n ń ti Aláàfin àwọn èèyàn burúkú ni. nítorí kí wọ́n ń pè ọlọ́tún Sunday Igboho Ọ̀ṣàbò. ìtò ń bí wọn nínú o. mo nífẹ̀ẹ́ rẹ gan o. nífẹ̀ẹ́ ju tọ́ lọ dánwò yìí lọ. nífẹ̀ẹ́ gan ọba máa jẹ wá pọ̀ mọ́ mi ìlọ́ba dọ́rọ́ ẹ̀wò ní tí ọba gbọ́. kódà nínú ànísọ̀rọ̀ èyí tí mo fi jáde mo tó sọ̀rọ̀ yìí ní sọ̀rọ̀ káàkiri ọgbọ̀n rẹ̀ ní ànísọ̀rọ̀. àmọ́ lábẹ́nu àdànà yà o. bàbá ẹ̀yin sọ lọ́hùn. àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ gan ìṣòro yẹ bẹ́ẹ̀ ìṣòro yẹ àmọ́ nífẹ̀ẹ́ rẹ ju tọ́ lọ dánwò yìí lọ. ọba dọ́dọ̀ mi. bàbá ọ̀dà ẹ jẹ́ ká sọ báyìí, ẹ já tún béèrè kí ni Sunday Igboho ṣe. a ti gbà pé lágbára láti bàgbára Sunday Igboho jẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá fún yín ṣe ni o. ṣe rí Ọlọ́run nìkan lèèyàn bẹ̀rù láyé. tẹ́ ẹ bá bẹ̀rù Ọlọ́run ẹ sọ tí Sunday Igboho ṣe. ṣé ẹ sọ fún wa pé oríkì yẹn kì í ṣoríkì ilé bàbá ẹ ni? kò yé mi sẹ́ẹ̀. ọmọ ẹrú wà lọ́dọ̀ ọmọ ẹrú. ẹ jọ sá ọmọ ẹrú tẹ̀ ń sọ yìí Ọọ̀ni of Ifẹ̀ lẹ́ ń pè lọ́mọ ẹrú o. sọmọ ẹrú yẹn kì í ṣèràn wa, ọ̀nà ló jìn. ẹrú ní bàbá mo fọlọ́ ọba àlàyé bẹ̀yìn. ẹ mọ̀dí tí mi ò ṣe lo fọ́tò yín tàbí fídíò yín tí mo ṣe lo ohùn. mi ì fẹ́ káwọn tó bá mọ̀ yín ṣe wọ́n ti wò lórí ibòmíì. èmi máa ń nífẹ̀ẹ́ àgbàlagbà, mo dẹ̀ máa ń bọ̀wọ̀ fún àgbàlagbà gan. aṣọ yìnyín kò ní í ya. eléyìí tẹ́ ẹ ṣe ẹ má ṣe bẹ́ẹ̀ mọ̀ sá. ó nídìí ẹ lè gbèjà lù. Sunday Igboho ń fẹ́ àlàáfíà ni. kò dẹ̀ mọ̀ pé oríkì tóun kì yóò di wàhálà. tó bá mọ̀ pé oríkì tóun kì yóò di wàhálà sí i lọ́rùn kò ní kì í. gbogbo agbára tẹ́ ẹ wá ní ẹni yìí ẹjọ́ sà ẹ bá wa fi bá wọn Fúlàní tó wà nígbó tó ń pa àwọn èèyàn kiri, ẹ bá wa fi bá wọn jà. kí ló dé tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ẹni tó bá ń fún wa lóúnjẹ la máa ń ba ayé ẹ̀ jẹ́, ẹni tó bá wa gbé wa lẹ́yìn la fi máa ń gé jẹ? kí ló dé? wọ́n ṣépè fúnra yìí ni. tẹ́ bá ṣépè fúnra yìí ó yẹ ká pera wa sọ́dọ̀ ká bára wa sọ̀rọ̀. òṣèlú ti pín agbára yìí, ẹ ṣe já gbà fòfin. wọ́n ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ẹ má tó mú ti Sunday Igboho, ẹ má tó mú máa wọ̀. ṣe rí alálẹ̀ wa ò dáàdì wa pẹ̀lú tẹ́ ẹ sọ yìí. ẹ bẹ̀rù alálẹ̀ ilẹ̀ yìí. àwọn èèyàn bú yín gan o, mi gbọ́dọ̀ máa ka èébú tí àwọn èèyàn bú yín o. ṣùgbọ́n wọ́n gbàdúrà fún Igboho Òòṣà pé gbogbo ẹni tó bá fẹ́ paná agbára Igboho Òòṣà Ọlọ́run á paná ògo ẹ̀. wọ́n sọ wọ́n lẹ́nu bá fẹ́ ẹ̀yìn tẹ́lẹ̀ fẹ́ paná ògo wọn ní kí lẹ fẹ́ gbà ń bẹ̀. lẹ́yìn pé Ọlọ́run wọlá kó tọrọ àforíjì, kò mọ̀ pé yóò di wàhálà sóun lọ́rùn, kò ní jẹ́ kí agbára ayé ó ka àti àwọn olólùfẹ́ àti tiwa náà. bàbá tẹ́ ẹ bá ronú pìwàdà lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ bá má sọ torí ọmọ ọlọ́mọ nítorí ẹ bímọ, Ọlọ́run wọ ọlá pé ẹ kábàámọ̀ pé tẹ́ ẹ sọ yìí yóò ṣàánú yín, yóò sì ṣàánú àwọn ọmọ yín. ẹ lọ ronú pìwàdà sá, ẹ má jẹ́ kán, ẹ má rẹwà ẹrù ìlú sọ ibi tí ò dáa kó má bàa wọ̀ yín lọ́rùn. ẹ̀yin nìkan kọ́ lọ́mọ Ọ̀yọ́, kì í ṣe gbogbo ọmọ Ọ̀yọ́ ni ó fẹ́ràn Sunday Igboho, kì í ṣe gbogbo ọmọ Ọ̀yọ́ ló mọ òótọ́ tí kò sọ. ẹ má wà nínú ẹni tó máa mọ òótọ́ tí ò ní sọ. mo fọlọ́run bẹ̀ yín, Sunday Igboho kí oríkì ilé wọn. tó bá ṣe Aláàfin lọ́nà mi kó wá tọrọ àforíjì. ó tún ti wá tọrọ àforíjì lórí oríkì ilé wọn. ẹ wá bọ́ta ẹ wá ń ṣépè. bàbá bọ́lọ̀ ń bá wo gbogbo èpè táwọn èèyàn ṣẹ́ lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, bọ́lọ̀ ń bá wo èpè yẹn tó bá lọ dáhùn ẹ gbọ́ lọ́n lọ́gà.
ṣùgbọ́n àwa ń gbà ládùúrà pé bẹ́ẹ̀ bá ronú pìwàdà lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ gba Sunday Igboho lọ́mọ yín pé ó ti ṣẹ̀ à ń ṣe lọ́hùn ó ń dáríjì ní débi pa ó ń tọrọ àforíjì lórí tí kì í ṣẹ̀ṣẹ̀ ṣe fẹ́ dọ́lọ́ ni. mo fẹ́ dágbére kúrò lórí ètò yìí. ẹ ṣé àdúpẹ́ o, ìkànnì Jùgbà Máa Sàlẹ̀ tí ń wò wá.